ẹ̀yin tèmi eléyìí ní continuation ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nínú ìjọ Cele níbi tá a ti rí olùṣọ́ ìjọ Cele yìí èyí tó ti gba màálùú 3 àti ìwé ilẹ̀ lọ́wọ́ ọmọ ìjọ rẹ̀ látàrí wípé ó ní oṣó àti àjẹ́ ó wà lórí ilẹ̀ náà. Òun sì nílò màálùú 3 láti lé oṣó àti àjẹ́ kúrò ní orí ilẹ̀ yìí. Ẹ̀yin tèmi lọ̀rọ̀ yìí bá di gbẹ́mi sí omi òtó. Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀. Hallelujah. Venerable Supreme Evangelist S.O. Banjo. I'm from Operation Department, Celestial Task Force Worldwide. I guess that all of you have seen what happened over there. But we just have to do the brief so that people will not be thinking that what is happening, and in order to clear the air on confusion. Ohun tó ṣẹlẹ̀ ni wípé one Mr. Kehinde, he brought an allegation to the Celestial Worldwide that Mr. Olusho, Supreme Evangelist Supreme Evangelist Ayọ̀délé Ọládìméjì wípé Olùṣọ́ I am that I am níbi tí a ti kúrò yẹn. So allegation yẹn wọ́n lọ sórí rédíò Araba Akamara rédíò. So ẹni yẹn orí rédíò ní Celestial ti gbọ́ nígbà tó ń parọ́ pé Cele bó ṣe ń ṣe nìyẹn, wọ́n fi agídí gba property oní property, wọ́n á pa ẹni tó ní property, wọ́n wá gba property yẹn. So àwa ní láti pé Akamara pé kí ló ṣẹlẹ̀ ní program tó ṣe. Akamara sọ everything. Ẹni tí Olùṣọ́ tó gba property ẹ̀ tó gba ilẹ̀, ẹni yẹn wá sí Keto disciplinary committee head by Baba Ajawo, most Supreme Evangelist Baba Ajawo. So wọ́n pè ìgbà tó ń pè ẹni yẹn wípé kó wá sọ̀rọ̀, wọ́n jọ invite àwọn méjèèjì. In a nutshell, nígbà táwọn kọ́ pè wọ́n, àwọn ẹni tí bí ò wá. So Olùṣọ́ yẹn wá, a dẹ̀ sọ fún Olùṣọ́ yẹn wípé Olùṣọ́, àwọn tí a pè tó fi ẹ̀sùn kàn yín wọn ò wá, ṣùgbọ́n a lè gbọ́ ẹjọ́ lẹ́nu yín nítorí pé a fẹ́ gbọ́ ẹjọ́ etí kan dá ẹjọ́. So Baba Ajawo with the disciplinary committee Celestial Worldwide, wọ́n wá reschedule meeting yẹn sí àná, tí Baba Ajawo fúnra sọ fún Olùṣọ́ yẹn pé 12 o'clock lánàá wípé kó wá. Àwọn ẹni yẹn náà dẹ̀ sọ pé wọ́n dẹ̀ promise wípé àwọn máa wá. So nígbà tó di ní àná, these people came. A dẹ̀ pé Olùṣọ́ títí níṣẹ́ Olùṣọ́ sọ pé òun wà ní area Zone 2. Olóhùn wà ní Zone 2 níbi tí wọ́n ti gbé ọ̀rọ̀ lọ. Meanwhile, àwọn Zone 2 ti sọ fún wọn wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kí wọ́n padà lọ sílé kán lọ bá àwọn àgbààgbà Cele, kí àwọn àgbààgbà Cele kí wọ́n bá wọn yanjú ẹ̀ ibi tó bá sọ sí. Ẹ̀kọ́ ṣẹ̀ wá padà sí Zone 2 pé settlement ni wọ́n fẹ́. But our greatest surprise, this shepherd Ayọ̀délé lied wípé òun wà ní Zone 2, wípé òun ò lè wá, wípé tóun bá kúrò Zone 2 òun á wá. So at long run, everybody called him, but this man switched off his phone, which is the shepherd. Àwọn ènìyàn dẹ̀ wá, wọ́n dẹ̀ explain bí Olùṣọ́ bó ṣe fi agídí gba owó lọ́wọ́ tóun pa ẹran 3 ní ọ̀sẹ̀sẹ̀, bí Olùṣọ́ ṣe ń gbà lọ́wọ́ òun nìyẹn. Ó dẹ̀ tún wá ẹni ẹ tún wá sọ wípé ńṣe ni Olùṣọ́ lọ rí nǹkan mọ́lẹ̀ nínú ilé òun, pé nǹkan tó rì mọ́lẹ̀ yẹn gbogbo iná lẹ máa rí lórí Celestial reality check àti lórí Akamara rédíò Akamara tó rí padlock, àgbọn àti àwọn oògùn lóríṣiríṣi tí ẹni yẹn fi gbàgbé ilẹ̀ yẹn. Meanwhile, Olùṣọ́ wá lọ, nígbà tí ẹni yẹn wà lọ́dọ̀ Olùṣọ́ wá lọ sí orí ilẹ̀ ẹni yẹn. Ó ti kọ́kọ́ gba document ẹni yẹn wípé òun fẹ́ gbàdúrà fún nígbà tó lọ wo ilẹ̀ pé àwọn àjẹ́ wà ní area yẹn, wípé kí ẹni yẹn kó submit document. Ẹni yẹn wá submit document ilẹ̀ yẹn wípé document yẹn máa lò 7 days nínú altar láti fi ṣiṣẹ́ sí kí àwọn àjẹ́ kó má bàa pa ẹni tó ní ilẹ̀ àbí kí àwọn àjẹ́ má bàa gba ilẹ̀. So now after a year, ẹni ẹ ṣàkọọ́dí pé bóun ṣe submit document yẹn òun ò rántí anything mọ́. After a lot, àbúrò ẹni yẹn tó mú ẹni yẹn dé ọ̀dọ̀ Olùṣọ́ yẹn. Church I am that I am. I am that I am. Ó wá lọ bá ẹni yẹn pé ẹ̀gbọ́n Olùṣọ́ yìí ó ti ṣí ṣọ́ọ̀bù lẹ́yìn lórí, ó ti ń gba yẹn kúrò ńbẹ̀.
but to the greatest surprise Olusho yẹn jáde sí wọn ó accuse ẹni ẹ pé kílé tó fẹ́ wá mú ẹ̀gbọ́n ẹ̀ kúrò nínú church yẹn but ohun tó yà wá lẹ́nu ni wípé ní ọjọ́ kejì òun ni ẹni yẹn kú ìyẹn àbúrò ẹni tó ní ilẹ̀ ní ọjọ́ kejì ló kú so ìgbà tá a dẹ̀ pé Olusho allegation tó wà nílẹ̀ yìí wá kó wá sọ tẹnu ẹ̀ ń ṣe l'Olusho pa fóònù nígbà tó wá di lálẹ́ ní 20 minutes to 7 l'Olusho ṣẹ̀ wá ń pè ní message tó send sí wa ó wà ń bíbà ní 20 minutes to 7 pé Olusho òun ti wà ní Kétúnsìn òun ṣe kíkan Kétúnsìn ó wá sọ fún mo ní a pè ẹ́ pé kó wá ó parọ́ pé ó wà ní zone 2 a dẹ̀ pé zone 2 àwọn IPO àti àwọn HOD tó wà ní charge case wọ́n ní àwọn ọ̀rẹ́ anybody tó jọ ẹ́ pé ò sí ní zone 2 which means you deliberately not coming. Now ní ibẹ̀ ni disciplinary committee in conjunction with the monitoring committee monitoring and task force àwa make conclusion yìí pé okay nígbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ tá a ti gbọ́ orúkọ Olusho yẹn lórí rédíò tá a ti gbọ́ ọkàn yìí tó dẹ̀ jẹ́ pé orúkọ Cele ni wọ́n dárúkọ the best ni pé ó yẹ ká ọkọ̀ lọ ti church yẹn but benefit of doubt la fún Olusho la fi ní kí Olusho kó wá sọ tẹnu ẹ̀ sí tó dẹ̀ ti ignore ìjókòó yìí so which means Olusho kò reference ìjókòó bàbá wa His Eminence Mobi-Ina Ọ̀ṣọ́fà àti ìjókòó disciplinary committee tí pastor EMF Ọ̀ṣọ́fà tí wọ́n inaugurate we now take a step wípé tó bá ti di lónìí a máa lọ ti church yẹn so that a máa wá fix another meeting sí next week kí Olusho fi lè wá àádẹ́wà tún pé àwọn ẹni ẹ̀ náà kọ́ wá sọ̀rọ̀ so àádẹ́wà mọ bí wọ́n ṣe máa yanjú ọ̀rọ̀ yẹn bá ṣe máa yanjú ẹ̀ fún wọn tí ọ̀rọ̀ yẹn ò fi ní di ọ̀rọ̀ pé wọ́n lọ sí court àbí wọ́n lọ sí court but to our greatest surprise Olusho display a lot of character over there gbogbo wa la rí nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ kò jẹ́ kí anybody sọ̀rọ̀ bó ṣe ń gbé igi gbogbo àwọn task force officer tó tẹ̀lé wa lọ bó ṣe ń bá wọn jà but thank God for the disciplinary discipline officer ta ní wọn ò gbé ọwọ́ sókè nobody beat him but to my greatest surprise there is one other woman tó wà ní church yẹn ibi tí yẹn ti ń bẹ̀ pé dádì ẹ má bá wọn jà gbogbo àwọn èèyàn náà ń bẹ̀ wípé dádì ẹ má bá wọn jà ẹgbọ́n kan tó fẹ́ sọ náà tí ò gbọ́ bó ṣe ti woman yẹn nìyẹn at long run the woman collapse so ìgbà tí mo ti rí pé this issue have turned to violence I then instructed the officer that please let's go but to our greatest surprise he has called all the area boys ní gbogbo area yẹn that they should not let us pass but we use our discretion and way and manner I shall try láti kúrò ńbẹ̀ so that wọn ní sọ wípé wá di lọ́la he will not be saying a lot of things that task force came to fight him to do this everybody see that task force did not beat anybody task force did not fight anybody and I have already told my officers that shepherd is a violent shepherd ó ṣe kankan ní ọjọ́ Tuesday tó wá tí àwọn ènìyàn wá ìkan náà àwọn àgbà ìjọ assistant most supreme evangelist ọ̀kan láwọn wọ́n wá ń bá sọ̀rọ̀ wípé Olusho kí lè tó ṣe nǹkan tó ṣe yẹn ó display violence ẹni tó pé ṣe ló gbá bàbá ọ̀kan láwọn ṣe ló gbá lọ́wọ́ tó ní bàbá tó yẹ pé ní ọjọ́ ẹ̀ just need to intervene pé look iwájú àwọn àgbà ló wà you have to respect the elders of this church tó bá yẹ pé lóòótọ́ òṣìṣẹ́ Olúwa ló jẹ́ nínú Cele what I want to say is that kò sí èèyàn kan tó kọjá òfin ó bá jẹ́ transfer shepherd àbí kó jẹ́ landlord shepherd or planter gbogbo apáwátá abẹ́ òfin bàbá wa His Eminence Mobi-Ina Ọ̀ṣọ́fà òun la fi ń ṣiṣẹ́ so ó bá jẹ́ landlord shepherd kó jẹ́ transfer shepherd tí Emmanuel Mobi-Ina Ọ̀ṣọ́fà tí mo fi tọ̀ọ̀tọ̀ dárúkọ wọn tó bá ti lè issue a verdict wípé Olusho ṣe nǹkan báyìí a gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ yẹn but inú mi dùn pé Olusho yẹn sìn ó ti display gbogbo attributes tó ní àti bad character tó ní nígbà tó ń pèèyàn lólè tó ń gbé ọmọ ẹranjó so nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀yẹn nìyẹn bó nísìnyí tàbí sọ wípé gbogbo ẹ̀yin tẹ́ ń wò ó kẹ má kàn gbé kí ló ṣẹlẹ̀ we just need to come up and clear the air task force. Thank you. Thank you so much for every one of us watching on No Celestial Reality Check. We've listened to what Task Force Officer Esobanjo
said earlier. So thank you very much. We appreciate you. Thanks for watching. Thank you. Bye.